صدق الله العظيم الذي أمات وأحيا وأضحك وأبكى وأنزل الماء وأجرى وأنه هو رب الشعرى له الحمد في الآخرة والأولى وله الحمد ما أعطى وما أهدى وهو الذي أخرج المرعى وله المآل وإليه المنتهى وعد المؤمنين المتقين جنة المأوى لهم ما يشاءون فيها خالدين وعد الله ومن أصدق من الله وأوفى لهم فيها من الحور عين وخمر مصفى لا يكدر ساكنها ولا يشقى ويشرب من حوض النبي ويهنى. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أجدجو اللهم بارنا النبي محمد صلى الله عليه وآله وسلم si gbogbo agba nla yi pelu imana ati esin ododo nitori ko le ba fa awon eyan kuro ninu okunkun okunkun aimakan lo sinu malema okunkun sebo solohun lo sinu maleka ma josin folohun ba lo ni kan soso olohun ba si ran ko le ba fi awon eyan mana lo si oju ona olohun oba eleyi to lagara eleyi lo fa olohun fi se ka gboro sa nabi sallallahu alaihi wasallam loran yan ka te lasere oran yan ni nitori pe eni ti ki sonran yan ka te lasere ko le ri ni fi mana ni rorun olohun oba si se ka nife re loran yan nítorí pé nínú àmì péyàn nífẹ̀ẹ́ yàn òun náà ni kéèyàn máa tẹ̀ láṣẹ rẹ̀ ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó sọ nínú súrọ̀tù nísà ayà kọkàndínní ọgọ́ta òníyá iyọ̀ ọlẹ́dínà àmẹnu ọ̀tíyọ̀ ọlọ́hà wa ọ̀tíyọ̀ rọ̀ṣúlẹ̀ wa olè amẹrẹ mínkùn àpé ẹ̀yìn olùgbàgbọ́ òdodo pé ẹ máa tẹ̀ láṣẹ ọlọ́run ẹsìn máa tẹ̀láṣẹ anabi muhammed sallallahu alayhi wa sallam àti ti àwọn aláṣẹ nínú yín ó sì wá nínú hadith eléyìí tí imam al-bukhari àti muslim tí wọ́n gbé jáde nínú tíra wọn anabi ni sallallahu alayhi wa sallam la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wa nnasi ajma'in ẹnìkan nínú yín kò ní jẹ́ ẹni tó gbàgbọ́ rárá kì í ṣe pé kò ní jẹ́ ẹni tó gbàgbọ́ lódodo àbí ìgbàgbọ́ rẹ̀ ò ní pé ẹnìkan nínú yín ò ní jẹ́ ẹni tó gbàgbọ́ rárá ṣáájú kó tó di wípé èmi ló fẹ́ràn ju bàbá àti ọmọ àti gbogbo èèyàn lápapọ̀ lọ ó gbọ́dọ̀ fẹ́ràn nabi sallallahu alayhi wa sallam ju bàbá àti ọmọ rẹ lọ o sì gbọ́dọ̀ fẹ́ràn nabi wa sallallahu alayhi wa sallam ju gbogbo èèyàn lápapọ̀ lọ gẹ́gẹ́ bá a ti ṣe rí nínú ìgbàwọ̀ ọ̀rọ̀ bí a ṣe wájú wa umar ibn al-khattab radiyallahu anhu oni ya rasulallah la anta ahabbu ilayya min kulli shay'in illa min nafsi oni ra nabi sallallahu alayhi wa sallam mo búra pé wọn ni mo nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan lọ yàtọ̀ sí pé mo fẹ́ràn ẹ̀mí ara mi jù ọ́ lọ anabi sallallahu alayhi wa sallam ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ajẹ́pọ̀ tí gbàgbọ́ o títí tó fi jẹ́ pé èmi ló nífẹ̀ẹ́ ju orí ara rẹ̀ gan lọ umar ò wulẹ̀ basiko kankan jẹ́ ó ní ní báyìí mo ti wá nífẹ̀ẹ́ ìfẹ́ wa anabi sallallahu alayhi wa sallam ju orí ara mi gan lọ torí ẹ̀ ọ̀ràn yẹn ló jẹ́ ká nífẹ̀ẹ́ anabi wa muhammad sallallahu alayhi wa sallam àwọn sahaba anabi sallallahu alayhi wa sallam orí ìmọ̀nà anabi orí ìlànà tó fi lélẹ̀ òun náà ni wọ́n ń tọ̀ wọn ò fi ìgbà kankan fi ìlànà yìí sílẹ̀ wọ́n sì ń dáàbò bo sunna anabi sallallahu alayhi wa sallam
won si je ni to gba fe ni kankan eni yo wo le je ko fi nkankan ninu sunna nabi sallallahu alaihi wasallam se yeye edeni ti sunna fi je ohun apanle ohun to ga nipo eleyi to se wi pe eti awon ota ko ri gbese ote awon lote ko ri se ni nkankan tete ti aye awon sahaba fitan bayina loro tun seku ni aye awon tabi'in awon na toju an alal baraka yi awon no si fi sawada on fi sere rara sugbon leyin gba ti egbere gbete gberegbe to di wi pe awon eyan imani le pupo lokan awon ibaje si gbogbo lawujo mi niya awon eyan won de ni to se wi pe loruko pa won je olumo nipa esin opolopo ninu won ta ilana nabi sallallahu alaihi wasallam ni padanu opa imaye awon eyan ina won de ni tin pe eni to di sunna mu leni to di epo epa mu toko lati di epa gangan mu eyi to tumo si pe ima fesin se yeye o ti ri di joko laarin awon eyan bakan won ma so pe ero won jinna ni won o loye won ni mani in lo fa ni won fin di sunna mu be la won lai makan so sawon eni tin di sunna mu laye ti wa loni tori de len ati pe opa imaye lai makan ti o ma bi ti ma koju si yo tun ma peru awon eni tin benu atelu sunna ateni tin tele sunna won tun ma ko won lawon oluma ba o lo se fe jo oluma ngba ton fi lana nabi sallallahu alaihi wasallam se yeye báwo ló ti sì fẹ́ jẹ́ olùmọ̀ nígbà tó sì pẹ́ni tó ń fi súnà tó ń fi ń ṣèwàhù àwọn lọ kàkún aláìpé orí irú olùmọ̀ ó wá ní ọ̀há fẹ́ jẹ́ pẹ̀lú eléyìn torí de eléyìn láwùjọ wa kúnmọ́ lónìí ní nàìjíríà a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àti àwọn àáfàá tí wọ́n wá mọ̀ nípa kíó ìwọ̀n bá díẹ̀ báyìí bíntín ni wọ́n dààmú fún ìmọ̀ nípa súnà a rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nínú kan jẹ́ pé ntọ́jà lọ́dọ̀ tiẹ̀ náà ní kọ́kàn gbéde lárúbáwá fàálà yẹ fàálù fàálà yẹ fàálù fàálà yẹ fàálù irú àwọn nǹkan wọ̀nyẹn ní ntọ́jà lọ́dọ̀ tiwọn ìmọ̀ wọn nípa kíní jẹ́ súnà gan lọ́pọ̀lọpọ̀ gbà ntí ń bẹ lábẹ́rẹ̀ kò ju àhádìsù mọ̀wúdúwà ọ̀dọ̀ àyífà lọ àwọn àdìsì tó jẹ́ pé irọ́ rẹ̀ wọ́n pa mánàbí sọlọ́lá àlùsọ́là níbẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọọ̀tán láwọn ń kíó àtàwọn àfáà wọn tí ò bá sì jẹ́ irọ́ ajẹ́ dọ̀ọ́yífa ajẹ́ àdìsì tó lẹ téèyàn ò lè firú rẹ̀ sẹ́rí a jẹ́ pé ọjọ́ ọ̀la ẹ̀sìn islam láwùjọ wa ọ̀nfíàkíyèsí èyí tó lágbára nítorí pé nígbà tó bá ti jẹ́ pé láwùjọ táwa ń gbé àwọn èèyàn ò dààmú fún kí wọ́n nímọ̀ nípa tànàbì sọlọ́lá àlùsẹ́lẹ̀m wọ́n ń sì ń jẹun ẹ̀sìn lórúkọ ọpá síwájú ẹ̀sìn làwọn lórúkọ ọpá akẹ́kọ̀ọ́ ẹ̀sìn làwọn ó túmọ̀ sí pé ewu ńlá ń bẹ lórí islam yẹn ìdí ni tó fi jẹ́ pé ẹ rí i pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá lóun fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn islam ẹ rí i pé àwọn ayé alukur'an ẹ̀ ní rí inú ọ̀rọ̀ rẹ̀ a ń bọ̀ síbọ̀ sí àwọn àdìsí ànábì muhammed sallallahu alayhi wa sallam èrò orí àwọn èèyàn àbá wọn ẹlẹ́rìí tí wọ́n mú wá tí wọ́n mọ kó wá rẹ́gẹ́dẹ́ tí wọ́n lérò pé àwọn ń rí nǹkan kan mú wá kọ́dọ̀ ń bẹnu ẹni tó ṣe pé ewì lárúbáwá ni ọkàn máa ké tí ó lérò pò ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn tó gbogbo orí eléyìí lọ́pọ̀ láwùjọ wa torí ẹ̀ ló ṣe jẹ́ ńtọ́tọ̀ wípé ká mọ̀ nípa ipò wo gan ni súnà wà nínú sharia ẹ̀sìn islam bóyá látàrí irú ọ̀rọ̀ báyìí ọlọ́run ọba yóò yan àwọn kan jáde nínú wa tó ṣe pé àwọn náà wọ́n ní ìgbìyànjú eléyìí tí ó láàmìláka níbi ìmójútó súnà nabi muhammed sallallahu alayhi wa sallam ní wíwá ìmọ̀ nípa rẹ̀ àti fífi ntá bá mọ̀ nípa rẹ̀ ṣe wà hù àti mímọ̀ pa àwọn èèyàn lọ sídìí ntá àmọ̀ yẹn bákan náà ọ̀pọ̀ nínú àwọn ọmọ tó ń kẹ́kọ̀ọ́ náà tó ṣe pé àdúpẹ́ fọlọ́run wọ́n ń mójútó súnà níwọ̀n bàbá gbára wọn ti ṣe ma àti ní ìwọ̀n bàbá ti ṣe ríran ma àwọn eléyìí náà à ń bùkátà láti tún ṣe wọn lákin kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú tí wọ́n ń ṣe hun torí pé tí wọ́n ń ṣe ń tọ́ dáa ni eléyìí iná ló mú kí irú ìdánilẹ́kọ̀ọ́ báyìí kọjẹ́ ń tún pàtàkì
kiro re o waye ko si ma waye lore kore tori pe nta le so ninu joko wa yi ghaidun min faid die patapata gba ni o ninu pepo ṣugbọn olumọ so pe ma la yudraku kullu la yutraku jullu gbogbo nti o ba ti ro wa lorun lati ko la ko tan a si gbodo pati la pati tan etagbara wa ba le mu ninu re kamu fa fi dhalika baraka ambe lon ki bukun wa nu eleyin leyin re ojo waju ka tun ma male ka ma male ka ma male tori pe gbogbo awon awujo islam pa pa julo lawon le larbawa ni bi ta ti ri pe loni awon eyan moju tu oro nipa sunna ki se danileko eyo kan lofa ki se joko eyo kan lofa ijoko leyin ijoko ini mafa e si ti mo pe ko si bi yan se le po to ni bi jon ba tin se danileko kan ti o je wipe gbogbo eni ta n foro ba wi ni o wa nkale eyan die bintin lo man down eni ti o down won won po jara aha ki wa se pe ngba ta ba ti la pa won eyan a je po we n to ba wa ohun na ni nta wi ye ko ma lodo re a tun a gbiyanju lona to se pe eni ti o wa nko ohun ta wi o lo bo na bi ki bi to ba wa lati je sababi ki daada yan o le ba kari nitori ti daada o ba kari jama gbogbo eni ti ma se daada ki rorun fun wa ti daada kan ba wa ti o ba kari gbogbo eni ti ma se daada yan ki rorun fun wa nipa ile aye ka ma sese ti so nipa esin olohun nipa ile aye to ba n gbadugbo kan to se le pe gbogbo eni to n gbe adugbo yi la lai ni won nikan lo lowo adaju pe koni ro olorun nítorí pé dáadáa yan kárí dáadáa kọ̀ wá ní rọrùn fẹ́nìkan ṣoṣo tó dáa ní láàrin àwọn èèyàn tó pọ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ nípa dáadáa tí ẹ̀sìn tí wọ́n bá lágbòye nípa ẹ̀sìn ọlọ́run tí wọ́n wá dá nìkan pamára tó gbìyànjú láti jẹ́ kí ẹlòmíì náà láǹfààní irú ètí wọ́n ní nítorí dájú ni pé ìwọ gan alára kò ní rọrùn fún ọ láti lò bẹ́ẹ̀ náà ti ń rí láwùjọ nísìn tí wọ́n bá lágbòye kan nípa ẹ̀sìn ọlọ́run so o ko elomii o fi yelomii o melomii lẹyin nigba to n lo bi to n ti n gbọ ye hun to daju ni pe iwa ti mo ke zakatul ilmi la amalu bih zakama onika fi sise se asiko to ba bere si ni yo zakama to mo yi to n fi sise se eriko awon omo pe ki lo tun gba mesin o se se pe omo ti fe ya lakatakiti se se pe le ti fe gba were mesin se se pe tori pe ngba to se pe ngba to omo iwo nikan lo da ma asiko to lo won na nikan lo mo da lo yọ wá ṣàjòjì sí àwọn èèyàn ìdí ni tó fi jẹ́ pé gbogbo àsìkò tó ń bá ń lọ bí rí máa mọ mọlàkejì rẹ lẹ́yìn eléyìí ọmọ janu tó náà bá fi ṣèwà ò pé ajọgbọ́n ni o yóò sì ṣe ń rọrùn fún náà láti lò ó nígbà tí wọ́n máa ń lò ó wípé ajọgbọ́n ni àjọ lò ní tó eléyìí ló máa ń jẹ́ kí dáadáa kọ́ra ìjókòó asúnà ní èdè lárúbáwá ìtumọ̀ rẹ̀ ni àtọ̀ríkọ̀ ojú ọ̀nà ìní wọn ń pè ní sunna nínú àwọn tíra tó ṣàlàyé èdè àwọn kan sọ yìí pé sunna tó tọrí ìkọtù wọ sí ìrọ ṣòwò nǹkan tó mahmudatin àwọn madhmuma wọn ni tí wọn ń pè sunna wọn náà ní ojú ọ̀nà àti ìlànà yálà ọ̀nà yẹn ọjọ́ ọ̀nà tó dáa àbọ̀ ọ̀nà tí ò dáa wọn ń pè ní kí ni sunna nínú tó jẹ́rìí sí eléyìí òun náà ni tó wá nínú àdìsá nabọ muhammad sallallahu alayhi wa sallam eléyìí tí imam muslim gbé jáde àti àwọn míì anabi ni man sanna sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha wa man sanna sunnatan sayyi'atan fa alayhi wizruha wa wizru man amila biha anabi sallallahu alayhi wa sallam ni ẹnikẹ́ni tó bá la ọ̀nà tó dáa kalẹ̀ yóò gba ládàá lílà kalẹ̀ yóò sì tún gba aláàdá gbogbo ẹni tó tojú ọ̀nà tó dáhùn ní ìdàkejì ẹnikẹ́ni tó bá la ojú ọ̀nà tí kò dá kalẹ̀ yóò gba ẹsẹ̀ líla kalẹ̀ yóò sì tún máa gbarú ẹsẹ̀ àwọn ẹni tó máa ń tọ ojú ọ̀nà yìí ẹni pé sunna tó húnà jẹ́ ẹtùmí màánà tọ́rí ìkọ́ sunna wá pẹ̀lú ìtumọ̀ ọ̀nà tó tabawá wo nínú ṣẹ̀ríà
ari pe sunna awon eni tin lo won po pupo ninu awon eni tin lo sunna awon na awon lo manipa al hadith ninu awon eni tin lo sunna awon lo manipa usul al fiqh bena ni awon fuqaha awon na man lo gbolohun sunna bena ni ulama ulama ad-da'wa awon lo matin pepe lo si de esin olohun awon na man lo gbolohun sunna sunna lodo ikini keji keta kerin awon eyan yi ituma re yato sira awon lodo ni kaluku nitori gege bi nti kaluku to specialize nipa re to nima nipa re ituma sunna lodo kaluku o yato si teni keji awon si ti ma ninu ma ipe gbogbo eni tin ba nwa iru ma kan pato o ye ko nima nipa المصطلحات الخاصة بذلك العلم او terminology to je ti imaye ogbodo nima nipa re nitori to ba nima nipa awon terminology to ni se pelu imo to nwa nipa re ko sumo pe ko nima nipa mo ko sumo ke yan nima nipa mo duwa mi e ri awon olumo nipa hadith oju wo la won fin wa nabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam oju ta won fin wa nabi sallallahu alaihi wasallam ohun na ni pe iranse ni ti olohun ba ranse asiwaju ni tolohun ba ni ko ma fi wa mana imale ni tolohun bo ni ko pamo oju ona ma ni tolohun ni ko lagara eni to se pe olohun fun wa ni ro nipa re pe eni awo ko si lo je fun wa olohun ba si se ni eni tin soro re kale le lori koma jise re fun wa o si se leni to se pe odo re na ni okoko de si ko to di pe awa yo lati ma ko enu ni abi n to hu ni wa abi gbigbese to gbese aba igbese ti o gbese ohun to se gege bi es bi asa abe yi to se gege bi esin gbogbo e pata la won ka kun sunna ruko erin lodo awon olumani pa hadith injan pe ni sunna o fe gan tori e te ba pada sinu awon kutubu mustalah al hadith awon ti ra to so fun wa nipa mustalah al hadith e ma nipa ipile te yan fi ma se wadi nipa hadith annabi muhammad sallallahu alaihi wa alihi kullu ma uthira عن النبي صلى الله عليه وآله وسلم من قول أو فعل أو تقرير أو صفة خلقية أو خلقية أو سيرة سواء أكان ذلك قبل البعثة أو بعدها نتاون كوين سنان وانين تنجا سنان وناني كوين تنجا على تدعى النبي صلى الله عليه وسلم بصلاره abohun ni wa abi won se ofo wosi pe ko boro gbogbo eleyin won pe ni kini sunna bakana gbogbo nti won ba wi fun wa nipa royan nabi sallallahu alaihi wasallam khalqiyya pe bolon se dani ona sunna ni nti won tun mu wa nipa royan nabi sallallahu alaihi wasallam khuluqiyya pe bi wa re se ri ni ona sunna ni bakana gbogbo sisi anabi sallallahu alaihi wasallam sisi gbogbo nti anabi se sunnan gbogbo ta nabi o se sunnan bakana gbogbo ta nabi se lasa sunnan gbogbo eto se lesin sunnan won ni be na ni en to se saaju ko ti ma joko sibe lo su ramadan lo dodun ti o ma ronu nipa awon eda tolorun ba da pe so wa se se ko je pe ni to da eleyi o kan dan tori asan lasan ni so gbogbo eleyi na tun wa nu sunna lodo awon olumo nipa hadith bakana gbogbo nti o ma tun so nipa anabi sallallahu alaihi wasallam iroyin gbese aye re sira gbogbo eleyi eto tun sele leyin igba to ja nabi ki loruko re lodo awon ulama ul hadith gbogbo e won pe ni as-sunna taba sodo awon olumo nipa usul al fiqh usul al fiqh onani maka ta fi ma ma bawo lasi ma mu dajo sharia ninu al qur'ani ati sunna eleyi to se pe awon olumo la gbodo mo nipa re ko to di pa lanfani ati le ma so nipa islam wọ́n ní torí tá a bá mọ̀ nípa rẹ̀ ó súnmọ́ ká mọ̀ parọ́ mọ́ lọ ó sì súnmọ́ ká mọ̀ parọ́ mọ́ nabi muhammad sallallahu alayhi wa alayhi wa sallam ìmọ̀ yìí le ó sì rọ̀ ó le nípa pé kò súnmọ́ wa
o si ro nipa pe teyan ba se suru teyan ba wa olodum n saanu eyan gbogbo n to ba le teyan ba wa olodum n saanu eyan e ja no gbiyan to ka wa mo nitori pe ta ba wa mo awujo o ni lo so aju pipo poloko an tin paro mo lohun o din ku la awujo wa awon tin ma fenu soso kuso lati besin olodum je lati ba sunna nabi sallallahu alaihi wa alihi wasallam je won ma kiri jojo tori e awon ni tun wa awon tun so nipa usulul fiqh yen oju ta won fin wa nabi sallallahu alaihi wasallam na ni asufin asofin to nfi awon principles lile fawon olumo to fe yo idaje ofin lati nu alqur'ani ati sunna oju ta won fin wa nabi ni ipe eni to ko train wa la koko nipo ona ta ma gba ri ofin mu ninu alqur'ani ati sunna ni tani annabi wa muhammad sallallahu alaihi wa sallam te be ina gba be abe gba be e ja ma peju e kan wa abi meji e ri pa nabi sallallahu alaihi wasallam so fawon sahaba oni la yusalliyanna ahadun minkum al'asra illa fi bani quraiza ani kanu yin ogbodo se salatul asr loni saju ko to dodo awon banu quraiza akwa kan ninu awon sahaba won gbo yipe tanabi nfe ni pe ka yara awon mi gbo yipe tanabi we ni pe ta ba don agbodo se salatul asr ko da ko se poru la to de be se mo ko ro to so yen o se se ko tumo so kanu mejeji ani kanu yin ogbodo se salatul asr afi lodo awon banu quraiza se tanabi gba lero ni ka yara ama ko buruka se salat lona tasiko ba ti to abi ta nabi sallallahu alaihi wasallam gba lero na ni pe e o gbodo se salat ya fi lon apa kan ninu awon sahaba awon se salat lona won se salat ti won lona won ni turu pa nabi sallallahu alaihi wasallam na lo lohun ba fi ran pe inna salata kanat ala al mu'minina kitaban mawquta ona yan to lakoko ni salat je fa won olugbagbo ododo anabi o le so fun wa pe ka ma se salat takoko re ba to in ta nabi nfe ka se ni ka yara nti won ni ni se salat afika don won ni ta nabi so harfiyan alphabetically ni pe godo se salat afita ba don ngba ton si don won so ba won se fa nabi sallallahu alaihi wasallam anabi o bele yiwi ko bele yiwi tori pe nfi principle lele ta fi ma gbianju be na ni isele sele anabi sallallahu alaihi wasallam ni wa abubakar ma dajo lori nto sele ki ma gbo in ma dajo nwaju wa anabi sallallahu alaihi wasallam ele mo ni ko da turkwa nabi ti mako oni wa lai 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 wa ma ja'alna li basharin min qablika al khuld afa in mitta fahum al khalidun aka ko le fe nikan pe o ma be lai gbere kese se ti wo ba ku awon ni ti fi ku deru bo sa won ma be lai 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 awon no ku ni ma be lai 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 tore lo se je pe to ba ni ma nipa esin to ba gbe ma re pa mo sinu le on tan ra re je ni o si nsira re pupo oni di lati ko elomi nitori pe ngba telomi na ba ma eleyin ni oni je ki ma yan pare pelu ku re asigbodo lo dinke taku ninu oro wa ta ba ri mu ku patapata opo ninu awon eyan awon to si pe keta nda won lamu oni fe ki awon mo leyin re kon mo bo nse ma ambo si bo si pe won ma jo lo to ba si ki be la nabi sallallahu alaihi wasallam ba ri ni gbogbo nta ma ninu esin islam a ni ma be ni awon olumo nipa usulul fiqh la won wa nabi sallallahu alaihi wasallam olukani ni awon ofin eleyi ta ma lo lati mu idajo ninu alquran ati sunna nabi sallallahu alaihi wa sallam olu salaye fun ni kini awon ofin ta fi ma lo le aye tori de eleyi ni awon olumo yi awon to ma nipa usulul fiqh la won fi si amojuto awon oro annabi muhammad sallallahu alaihi wa sallam awon si annabi sallallahu alaihi wa sallam awon kan ton se ta nabi sallallahu alaihi wa sallam da won lekun to fowo si pe ko buru eleyi ni ta won oni ma nipa usulul fiqh won pa annabi sallallahu alaihi wa sallam nkan meta awon oro annabi sallallahu alaihi wasallam awon se annabi sallallahu alaihi wasallam awon ta nabi fawasi tori elo se je ko te ba pada sinu awon tira usulul fiqh gbogbo tira te ba le fe ma kini je sunna lodo eyin olumayi e gbo ton so pe ma sadara ani nabi sallallahu alaihi wa alihi wasallam ghayrul qur'an min fi'lin aw qawlin aw taqrir woni gbogbo to ba to do annabi sallallahu alaihi wasallam wa tin kan yi ke sal qur'an gbogbo to ba to do annabi sallallahu alaihi wasallam wa yato sal qur'an yala se ta nabi se oro ta nabi son in ti won se ta nabi fowo si eleyi ni won pe ni sunna ninu usulul fiqh yani ki to ba yin pe iwadi ofin la fe se in ta n pe ni sunna nkan meta yi pere ni e ri pe sunna fe lodo awon olumo nipa hadith ko fe to be lodo awon olumo nipa usulul fiqh to nje to ba ri me e je ka wo olumo awon olumo nipa fiqh awon eni to ni ma nipa ofin sharia awon olumo nipa fiqh oyi oju ta awon fi wo annabi sallallahu alaihi wa sallam o na ni asiwaju
iranse olohun eni to se pe tadullu af'aluhu ala hukm shar'i eni to se pe awon setin se o man toka sofin kanu awon ofin sharia be la won wa nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam tori de leyin won ma wa wo kini idajo sharia to se dede pelu se ta wa na ba nse latara awon se annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam baya oran yen abi haram abi mubah abi makruh abi mustahab tori e awon lo mani kwafiq awon so ipe nti won pe ni sunna lodo ta won onani kullu ma thabata an annabi sallallahu alaihi wa alihi wasallam ولم يكن من باب الفرض ولا الواجب هذا هو الذي يسميه الفقهاء بالسنه ان تبا جاي بي النبي سي او سيني سيني كي وا سوران بوغون تا النبي با سين سيتي سوران ان ني وان بي ني سنه نينو فقه توري ري ري بي غبا تاني نانكا اوان تي رافيكي او تو وا لودو ين مو سو فين بي فرائض الوضوء مو تو سو فين بي سنن الوضوء wa so fun pe faraidu salat wa tun so fun pe sunanu salat aha e ri pe ngba mi yaqtalitu alhabilu bin nabil ala alnas omi gugu na ma da po ma tutu lodo awon eyan e ri pe ta so pe kini sunnani won ti foju wo pe kini ke se oran eyan sunna ti so oran eyan oni sunna lodo awon ni fikio sugba ninu usulul fiqh ta ma so pe sunnani nkan yi o tun ma si pe ọ̀rọ̀ anabi ló mu wa iṣẹ́ anabi ló mu wa ìfọwọ́sí anabi sallallahu alaihi wasallam ló mu wa ìdájọ́ rẹ̀ wa lè jọ́ràn yẹn ìdájọ́ rẹ̀ ó lè jẹ́ haram ìdájọ́ rẹ̀ lè jẹ́ mubah ìdájọ́ rẹ̀ lè jẹ́ makruh ìdájọ́ rẹ̀ lè jẹ́ mustahab mo rò pé sẹ́yìn yẹ wa ní ìsìn lọ́dọ̀ olùmọ̀ nípa usulul fiqh tá a bá sọ pé sunna ní nǹkan yìí ó túmọ̀ sí pé ọ̀rọ̀ anabi ló mu wa àbí iṣẹ́ anabi àbá anabi lọ fọwọ́ sí pé kún ó ṣe ìdájọ́ rẹ̀ wa lè jẹ́ ọ̀ràn yẹn o si le je mustahab o si le je haram o si le je makruh o si le je mubah so tori e lo se je pe to ba ti soro kan en ko ya se bi sunna ni awon ti o fe tele ta nabi ni won se bi sunna ni nitori pa awon fe wa ma sunna ni to ba pe fikiu le nsoro ke soran yin ma sunna ni usulul fikhi la fi nsoro se mo ko le idajo marun lo le wa bere eleyi je ba taba wa wa sọdọ àwọn olùmọ tí wọn ń pèpè lọ sí di ẹsìn islam tí wọn ń pèpè lọ sí di káàdì ìlànà nabi muhammad sallallahu alaihi wa sallam mu aha ntí àwọn fukọha wa ń pè sunna yẹn ntí àwọn olùmọ nípa fíkì ń pè sunna ìyàpẹ inú wà láàrin wọn gbólóhùn wọn làmọ lò fún tá a pè sunna yẹn ẹrí pé ńgbà mi wọn sọ pé sunna ni ìgbà mi wọn sọ pé mustahab ni ìgbà mi wọn sọ pé mandobu ni ìgbà mi wọn sọ pé fadila ni mo rò pé ẹyin náà rí inú tirafik ìgbà mi wọn sọ pé sunna ìgbà mi wọn sọ pé mando ìgbà mi wọn sọ pé mustahab ìgbà mi wọn sọ pé fadila so eléyìí kì í ṣe jókòó pa afẹ́ ma mustalahati la jókòó nísìn ṣùgbọ́n àkọ́kan nínú àwọn gbólóhùn wọn máa sábà lò wọn fún nǹkan tí wọ́n pè ní kíni sunna lọ́dọ̀ àwọn olùmọ̀ tí ń pèpè lọ sí di ẹ̀sìn islam àwọn tí wọ́n ń tí wọ́n ń pè ní sunna lọ́dọ̀ tí wọ́n huwa ma yuqabilu albid'ah ohun tó jẹ́ àtòdì jẹ́ bid'ah opposite bid'ah ni wọ́n ń pè ní sunna lọ́dọ̀ àwọn olùmọ̀ tí ń pè yẹn lọ sí di ẹ̀sìn islam torí rẹ̀ ni wọ́n sọ pé fulanun ala sunna fulanun ala sunna wọ́n sọ pé lágbájá o lágbájá o orí sunna lọ wà ayi idà camila ala wifke ma camila nabi sallallahu alayhi wa sallam sawa un akana dalika mima nusu alayhi fi kitabi awla lópin ìgbà tó bá se pé ntẹ́yìn ẹ̀ ń se ó se dédé pẹ̀lú ntẹ́ anabi sallallahu alayhi wa sallam máa ń se bóyá rí rẹ̀ ń bẹ́ nu alukur'an àbí ó sì nu alukur'an torí rẹ̀ ẹgbọ́n tí wọ́n sọ pé fulanun ala sunna lágbájá orí sunna ló dúró wọ́n lè sọ pé fulanun min ahli sunnati wal jamaa lágbájá ọ̀n bẹ nínú àwọn ẹni tí ń tẹ̀lé sunna anabi muhammad sallallahu alayhi wa sallam eléyìí túmọ̀ sí pé àtòdìjẹ́ rẹ̀ ní kíni wọ́n sọ pé huwa min ahli albid'ah ìpè nu àwọn aládàáda alẹ́ lọ́wọ́ túmọ̀ sọ pé fulanun ala sunna àtòdìjẹ́ rẹ̀ ní kíni fulanun ala albid'ah so eléyìí jẹ́ bá torí ẹ̀ kí wọ́n á la gbàlérò
pẹlu sunna ninu danileko ti wa toni nta gba lero pẹlu sunna onani manhajun nabiy sallallahu alaihi wa alihi wasallam fi dini wal haya wa fi kulli shay ila na nabiy muhammad sallallahu alaihi wa alihi wasallam ninu sises ninu gbigbele ai ati lana re nu gbogbo nkan ini ta wa gba lero pẹlu sunna nu danileko wa yi o tun ma si pe nta wa nso ta so nipa re okari gbogbo oro anabi sallallahu alaihi wasallam gbogbo se anabi sallallahu alaihi wasallam gbogbo ta anabi sallallahu alaihi wasallam fowo si bakana o tun kari itan gbese aya anabi sallallahu alaihi wasallam o tun kari gbogbo nto jema al aqaid nto jema tauhid o tun kari gbogbo nto jema al ibadat o tun kari gbogbo nto jema al muamalat gbogbo ba se po laarin awon eyan wasuluk gbogbo wa ta ma hu iyan ni pe nta fe so kari ofe gan nta gba lero pelu sunna pelu danileko wa loni ke se sunna lodo awon olumo nipa hadith lasan ke se sunna lodo awon olumo nipa usulul fiqh lasan ke se sunna ta awon fuqaha so sunna ta gba lero ona ni ilana ta na bi fi eleyi ni nta gba lero to ta ba wo awon hadith anabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ari pe gbolohun sunna okuku wa ninu awon hadith kan gege bi hadith إليت إمام البخاري أتي أمامي بجادي عن أبي سعيد الخدري رضي الله عنه أن النبي صلى الله عليه وآله وسلم قال لتتبعن سنن من كان قبلكم شبرا بشبر وذراعا بذراع النبي محمد صلى الله عليه وآله وسلم أنه في الله وبابورا آري ننوي أو أن تسوى كما أمام أكبسة إلوك بسة أو أن تسوى جو نيو الدين واتلي وكا ساتلي وكا igbon wokan si gbon wokan yen ni pe ma se gbese la won na ma gbese irun ton ma se la won na ma se iru wa ton ma wu la won na ma wu awon eyan wa bere won ni al yahudu wan nasara ya rasulullah tawo yahudi ati nasara ni wa nabi won ni anabi ni faman idhan tani o ba tun je ti o ba je awon yahudi ati nasara ta le ru pe ko ba tun je esiri kan ti gbe abi won ti gbe awon na ti gbe o eri kan ti gbe ninu opolopo nkan won ti gbe e ri pe opolopo ninu awon muslimi in ta awon yahuda ati nasara ba nse awon ma nwa wo ko se won ni in ta ma nse ni won kakun e ti won ba se awon na pati koda tin ta nabi sallallahu alaihi wasallam ba se to ba takun ta awon yahuda ati nasara se e ri popolopo ninu awon tan pe awon muslimi won so pe no e ta awon laju nse leleyi on lo n lo won se yen ni pa nabi o laju nu loju dedirin re tori de eleyi o le gbe aimoye example lori eleyi e tawon eyan fin ko se awon yahuda ati nasara ere wu ti won wo eri pe lopolopo ninu awon muslimi na wo ni won wo nigba te ba wo shirt te tun wo trouser e tun di okun marun agbo ti shirt atun gbo ti sokoto te wo lokun igba ti o ba ti je to fun yin dan e wa tun lokun te de marun tokun ti je akramakumullah nigba te yen se jack kilo sokun marun si ati tume eleyin ere lomi nigba ti o ba lo sodo baba to ni ko bo ngeri yo tun ni ko bo nla ko bo se parking tori pe ba won laju sese ni e ere lomi yo ni ko bo fa irun ori ohun ko re legbegbe ko re legbegbe ko wa ku saarin ori bi osuka tori kini ba won bad guys ma sense ni e so iwo na ti wa jo kan na bad guys yọmọ sese kó ńlájú ni ẹ wọn ń tọ ojú ọ̀nà àwọn ẹni tó síwájú kódà mọ bá rọra gbẹsẹ onóògbé mọ bá gbé pọ onóògbé bẹẹ so eléyìí alimam ibn hajar rahimahullah nínú fathil bari mayt ibn humayt olùgbọ ti anas ibn malik radiyallahu anhu ti ń sọ báyìí ní ìgbà táwọn èèyàn mẹta kan tó ń wá sílẹ anabi sallallahu alayhi wa sallam tó ń ṣèwádìí lọdọ àwọn ìyàwó anabi ìjọsìn tánàbí máa ń ṣe ní kọkọ àwọn ìyàwó wa ṣàlàyé fún wọn wọn wá ṣàfojú di àwọn ìjọsìn wọn ní kò ṣe ní jẹbẹ tí bọlọ ti forí jẹ ànábì ẹsẹ tó síwájú àti ìtọgbẹyìn torí ẹ ọkan ni wọn sọ pé èmi o máa máa dìde ṣe sọlá àti lóru ìsìn ní lọ padà súnmọ omi sọ pé ní tẹmí ọmọ ṣe ó ní pé máa máa gba àwẹ ìsìn ní sinumá omi sọ pé mi ò ní fẹ́ yàwó ànábì ọ̀ ọgbọ̀n tí wọ́n wí
anabi wa ni antum alladhina qultum kadha wa kadha sayin la ni to so bye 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 ama wallahi inni la akhshaakum lillahi wa atqaakum la ajo yeyo emi ni mo nberu olohun oba ju laarin yo emi ni mo sin pa ya re ju lakinni asumu wa aftar sugba sibe sibe mo ma ngbawe mo si ma sinu taale fe fitin jo ngbati oba so pa ma gbawe oni sinu wa usalli wa arqud emi ama ji se salati loru ma si ma pada lodu bule iwo si lo ma se salati loru oni lodu bule ma ta lo fe fitin ejo wa tazawwaju an-nisa emi asi ma fi awon yawo iwo si so pe oni fe yawo faman ragiba an sunnati falaysa minni torina ni kani to ba ko pako si lana mi emi annabi sallallahu alaihi wa alihi wasallam ko le jo kan ninu awon ajo mi muttafaqun alayhi الإمام البخاري ومسلم لقب جاري الحافظ ابن حجر رحمه الله تعالى قال النبي صلى الله عليه وسلم فمن رغب عن سنتي انت نبي صوم بينك السنة بمعنى الطريقة اني كني تبقى سنامي يعني تبقى الى نامي الي وتجا سنامي تتوى نينو حديث النبي صلى الله عليه وسلم وتوى نينو حديث بريدة نيو إمام البخاري وني عبد الله المزني وصف من بو لا تدع النبي صلى الله عليه وآله وسلم وانا بني صلوا قبل المغرب صلوا قبل المغرب صلوا قبل المغرب وقال في الثالثة لمن شاء ولا نبي صلى الله عليه وسلم وني أسي صلاة سأجو صلاة المغرب أسي صلاة سأجو صلاة المغرب أسي صلاة سأجو صلاة المغرب إلي يتوما سيويك بي أكوكو مغرب تيوالي ما ستيك بي فون صلاة koto di pase salat maghrib to ba fe o le yan afila raka meji anabi ni ma se be saaju maghrib ese be saaju maghrib ese be saaju maghrib lele keta o wa so pe leyi je teni to ba fe ninu yin kilode eni to gboro wa ni karahiyata ayatakhidha karahiyata ayatakhidha an-nas sunnah anabi wi be ni korira kawun yan ma so di sunnah ابن حجر اونيكن توما سنة توما سامبي اي شريعه وطريقه لازمه وما صدو في اتي اونا تي او سي ماغبا يعني كو ما دي كو سو دي تولاس و سو دي ددان تو الهي او توما سي بي اوان غبولون يي اون وا نينو سنة النبي صلى الله عليه وسلم بلو الهي ا سو اي بي النبي محمد صلى الله عليه واله وسلم اولو غبولون سنة نينو اوان حديث ري pẹlu ituma ti sunna ni lede larbawa eleyi ti se kini at-tariqa ojuona ojuona ta won eyan to asiri ari opolopo awon hadith ninu awon tira hadith ti won ti lo gbolohun sunna pẹlu ituma yi to ja si at-tariqa sugbon ninu sharia islam gege be ti se ri lodo awon oluma nipa hadith awon oluma nipa usulul fiqh awon oluma nipa fiqh awon oluma nipa da'wa eric wọn ti fi kún ìtumọ rẹ wọn fi kún ìtumọ rẹ báyìí ni islam máa ń ṣe àwọn islamic terminology eric pé àfikún ni ó kún ìtumọ èdè tí gbólóhùn ni àfikún ọba gẹgẹ bíi solatinis nínú èdè larubawa ìtumọ rẹ ni kíni adua adua oní solat ṣùgbọ́n gbà tí sharia dé ó fi kún kì í sá adua lásán ni solat ma sharia sọ yìí pé ibadatun makhsusa مبتدأة بالتكبير ومختتمة بالتسليم إجوسن كاكباتاكين تادا يا صوتو أما بركلو الله أكبر أسيما كبرو رك باري رك بلو كني السلام عليكم سادو أوا أن صلاة أبيوسي أكو كوا سبحان الله صلى الله عليه وسلم صفن يكبي أما الركوع فعظموا فيه الرب تباركو أما كبيولو مباتو بينين ركوعين سبحان ربي العظيم سبحان ربي العظيم فسبح بسم ربك العظيم انا بيصنوا حديث كي اجعلوها في الركوع انو ركوني كاتما ويليا واما السجود شو متى با فوري كان له فاثروا فيه من الدعاء اما سادو ان انو فوري كان لين لوبلوبو فقمنا ان يستجاب لكم توري اي كولون غبا دعاء ين توري اما سادو لوبلوبو ان فوري كان له باكنا اي مي جان تون تي مان سادو ان صلاه ونني تي با باري اتايا ti pari ataya esa salatu fa nabi sallallahu alaihi wasallam o si tun lo igbodo salama te ba pari ataya de beun lai wa isadi ni bi nkan merin
اللهم إني أعوذ بك من عذاب جهنم ومن عذاب القبر ومن فتنة المحيا والممات ومن شر فتنة المسيح الدجال. النبي صلى الله عليه وسلم واصنين حديث توان صحيح مسلم أني لا يرى واسسا قبون توبا فسلا دوا توفي ترولو ريايات القيامة سي لا يرى قوى سلاما سيالي كوى صلاة وجدوى لسما نينو شريعة شريعة في إنكا كوكوكو شكما دوا هنا تسيكو نينو توما الصلاة so bẹ́ẹ̀ ni sharia ma ṣe fún gbogbogbò lòun lẹ́yìn lẹ́yìn ọ̀ràn yẹn ló jẹ́ lórí mi àti wọ́n ká ṣe àgbéga ìlànà nabi muhammad sallallahu alayhi wa sallam nínú ṣe sí yorùbá gbogbo táwọn ìbá ti ṣe wọ́n yọra wọn bẹ̀ ni gbogbo tí yorùbá ìbá ti ṣe wọ́n yọra wọn bẹ̀ ni lápèjúwe wọ́n tẹ̀lé sunna nabi sallallahu alayhi wa sallam àwọn ará ilé yín àwọn ìwà tẹ̀lé sunna nabi sallallahu alayhi wa sallam ẹnìkan nínú rú rẹ tó ń nan tẹ̀lé sunna nabi sallallahu alayhi wa sallam ọwọ́ àwọ̀ wálé bàtà bá fẹ́ jíṣẹ́ fún ọ wọn sọ pé ẹnìkan tẹ́ ń jọ sẹ́ẹ̀sì kan náà mọ̀ wọ́ wálé ah ṣe bàbá à ń jọ sẹ́ẹ̀sì kan náà bá ẹbí mùsùlùmí lẹ́yìn náà ah ẹbí ọmọ rú tí yín tẹ́ ń ṣe ni o ẹ̀rí kí bí yorùbá ṣe máa ṣe nu ní táwọn ìbá ti ṣe wọ́n rọ ayọ̀ṣẹ́ kó ń bẹ̀ ni àìsí kò túmọ̀ sí pé kò bọ̀ wí ẹjẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ẹ̀sìn islam àti sunna nabi sallallahu alayhi wa sallam àìsí kò túmọ̀ sí pé wọ́n ti di àyọkúrò ọ̀ràn kan retí rẹ tí ó pọ̀ níjọ gbẹ̀ndẹ̀ alkiyama torí de eléyìí ọ̀ràn àlọ́jẹ́ lórí gbogbo wa kájẹni tí wọ́n máa ṣe àgbéga sunna nabi muhammad sallallahu alayhi wa sallam nítorí àwọn nǹkan tí ń bọ̀ wọ̀nyí o torí pé kíni kò sí àyè fún wa láti lè ṣẹ̀ṣà láàrin wípé sí ká tẹ̀lé tọlọ́m àti tànàbì sọlọ́lọ́ àlùsọ́làm àbí ká tẹ̀lé ntìfẹ́nu wa ń fẹ́ kò sáàyè fún wa láti ṣẹ̀ṣà bẹ́ẹ̀ àfi tá a bá fẹ́ wà àlùjẹ́nà tó máa ní ẹni tó fẹ́ wà àlùjẹ́nà nu akọ́dàkùnkọ́ náwọ́ ta ni ọ̀ náwọ́ ẹ̀bọ́ ń kálukú wọ́n sọ pé kọ̀ wá ni eléyìí túmọ̀ sí pé nǹkan tó wá jẹ́ pé kò sáàyè fún wa láti ṣẹ̀ṣà láàrin sí ká lò ni àbí ká má lò ó túmọ̀ sí pé ọ̀ràn yẹn ni ká pọnlé bíi ká máa fi ṣe wa hù ọlọ́pọ́n sunna nabi sallallahu alayhi wa sallam le ó fi ṣe wa hù wọ́n á gbé tíra sunna fún ọ wọ́n á fi ń ráyà onítorí pa ọpọ́nlé kí lọ ọpọ́nlé ń bẹ̀ òun kíìsì rẹ̀ wọ́n sì lọ́rọ̀ kan wá nu rẹ̀ kó fi ṣiṣẹ́ òní rárá òbí ti báyẹn kọ́ ọ̀tọ́mọ́ fẹ́ràn ànábì ọ̀ fẹ́ràn ànábì lóòkà náà xubú kasọ́ de kan la ọ̀tọ̀ àtẹ́hu iná lè mọ̀ xibali mọ̀ nyọ̀ xibu mọ̀ tẹ́yọ̀ tó bá ṣe pé lódodo ló bá nífẹ̀ẹ́ onífẹ̀ ọlọ́run onífẹ̀ ànábì sallallahu alayhi wa sallam nísìlẹ̀ ọba máa tẹ̀lé tọlọ́run nísìlẹ̀ ọba máa tẹ̀lé tànábì muhammad sallallahu alayhi wa sallam nítorí pé tó bá nífẹ̀ẹ́ kankan ìmọ̀ tẹ̀lé àṣẹ rẹ̀ ni tẹ́lẹ̀ ìbáyé wa ọlọ́run ni wọ́n máa kí ẹni mọ́mìnì wọlé mọ́mìnà ìdá ọkọ̀dọ̀ lọ́hùn rasuluhu amrọ̀ ayẹ̀kùn pé nígbà tí ọlọ́run àti ànábì muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá ṣe ìdájọ́ kan káwọn a máa sọ pé ṣé ká ṣẹ̀ṣà láàrin tọlọ́run àti tànábì àbí ká ṣe tiwa ni kò sí àyè rẹ̀ sẹ́wọ̀n kí ìtumọ̀ rẹ̀ ni pé àtó bẹ́ẹ̀ àfi ká tẹ̀lé tọlọ́run àfi ká tẹ̀lé títa ni tànábì muhammad sallallahu alayhi wa sallam eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ pọ́n sunna ànábì sallallahu alayhi wa sallam le ẹlẹ́ ìtẹ̀lé tànábì gangan ìní tẹ̀lé tọlọ́ torí kọ́lọ́ ni man yuti'i rasula faqad ata'a allah kẹ́bi sọnù suratu nisa aya 80 pé gbogbo ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé tànábì sallallahu alayhi wa sallam ó ti tẹ̀lé tọlọ́ ẹ dákun ẹ bá ní ro kẹsẹ̀ wa láǹfààní tálẹ́ lómi tọlọ́ sọ pé tẹ bá tẹ̀lé tiẹ̀ ti tẹ̀lé tọlọ́ tọ́yàtọ̀ sànàbì muhammad sallallahu alayhi wa sallam sọ́wà ok kí ló dé tọ́pọ̀lọpọ̀ wa ń bá gbèsè ayé wọn jẹ́ ẹ̀rí pẹ́ lómi ọ sọ pé mùsùlùmí ni mí àbí ẹ̀kọ́ ni yóò sọ pé tọ̀ àmọ́ tọ̀rí kọ́ báyìí mọ̀ tó ń tẹ̀lé sẹ́mi kí wàhálà ń bẹ̀ ń bẹ̀ yẹn àbí ò sí ń bẹ̀ torí pé kò sẹ́lómi tọ́tù sànàbí muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ̀ sọ pé tẹ́lẹ̀ bá ti tẹ̀lé o tèmi ọlọ́run lẹ̀ ẹ̀yin sì ti mọ̀ pé ara wọ ọ̀ràn náà lé ayé à ń bọ̀ síbọ̀ sí talqiyama wọ́n ní tilẹ̀ ayé yìí ọwọ́ àánú hadith látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam ó ní 1/70 ìnínà lé ayé jẹ́ sí tọ̀run ara wọ ọ̀ràn 1/70 70/70 ni ọ̀ àràn ọlọ́mọ sí wa lọ́mọ náà nínú tí ó tún fi hàn wá wípé
dadani kasa pale sunna nabi sallallahu alaihi wasallam oni pe imanan benu ka tele ta nabi imanan benu ka tele ta nabi se mo kiti mo ba ntele lomi ma ma tele ti fura ti fura ni pe to olodum ejo je pa awon afa wa yo ibi ti oda won wa wa lo e ri pe yan mo kan la ri be bi pe to to tori awon ni kan ko sa dua afa tafsir fe bere tafsir nu awe lori le de kan ngba ta fa yan wa fe bere tafsir baba ton ani wa sa do ni to tafsir la fa wa bere yo iwo olodum gbogbo n to wi ma ja fa owi o gbogbo n to so mejo so o tori pe eyan ni eyan le sasise eyan ni eyan le si so eyan ni eyan le fenu ko sugbon ato sa nabi muhammad sallallahu alaihi wa sallam on le nikan to se pe ta ba tele ti e ati mana yato se lomi whoever he may call himself whatever he may pretend to be ti ba ti sa nabi sallallahu alaihi wa sallam ko se ni na to le fo so ya ko da gugu ata n soro in le so pe ko ma tele ti mo 100% tori to ba ti tele mi o ti mana emi gege bi ta ni mọ̀rọ̀ pé yé wa gọ́sẹ̀ yẹn gbọ́dọ̀ gbéra rẹ̀ táyọ̀ ayé rẹ̀ wọ́n ní mọ̀ wọ́n rẹ̀ yẹn ní kí tó bá gbéra rẹ̀ lórí scale kọ́ ọmọ bó ṣe wọ̀n kọ́ ọmọ gbéra rẹ̀ kọjá nọ́mbà ṣùgbọ́n nabi sallallahu alaihi wasallam ó ń lẹni tó ṣe pé tá a bá ti tẹ̀lé tí a ti mọ̀nà ọwa nínú súrọ́tù nur aya 54 ọlọ́ọ̀ni wà ń tó tẹ̀ torí ra gbọ́dọ̀ pọn súnà rẹ̀ lé bákan náà ẹni tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé tànàbì sọ̀lọ́lá àlùsọ́lẹ̀m fitinà ọ̀sẹ̀lẹ̀ sí ìyá sì lè sọ̀kalẹ̀ lé lórí àgbọ́dọ̀ pọnlé àbá àgbọ́dọ̀ pọnlé á pọnlé nítorí kò sẹ́ni tí ń fẹ́ fitinà kò sì sẹ́ni tí ń ran kan kí ọjọ́ ọ̀hún ọlọ́run dákun má ṣe tí wàá níyà ọlọ́run ọba nífẹ̀ẹ́ olọ́wọ́n bá ní káwọn ẹni tí ń tako àti ànábì ọlọ sọ́ra o kí fitinà ọmọ ṣe wọn o kí ìyá tí ta ni tí sì ròní ọmọ jẹ wọn alimami ahmed rahmatulahi ali ó ní fitinà tí ó ṣe wọn ashirku walbida ẹni tó bá ń máa ń tako tà ànábì sallallahu alayhi wa sallam fitinà tọ́lọ́run ó fi ṣe láyé ń bí ó náà ní kó lè dọ́sẹ́ bọ́ ó sì lè dálá dàdálẹ̀ ẹ dákun èwo lọ́sẹ̀ pẹ́rẹ́ nu méjèèjì kò sí ìtọ́sẹ̀ pẹ́rẹ́ nu méjèèjì ìyá tí wá ta ni tí roni lọ́la kìyàmà ọlọ́run dákun mọ̀ sí tiwa bẹ́ẹ̀ nínú tí ó tún mú wa mọ̀ wípé àfikà tẹ̀lé tànàbì muhammed sallallahu alayhi wa sallam òun náà ni wípé téèyàn bá kùnà láti tẹ̀lé tiẹ̀ gbogbo séèyàn lè bàjẹ́ ọlọ́run yá iyọ̀ alẹ́dínà amínú látàrí fàáwọ́ aṣọ́àtàkùn fọkọsọ́ọ̀tì nàbẹ̀ wọlé أن تحبط أعمالكم وأنتم لا تشعرون نين سورة الحجرات آية لكج الله نين يقولوا أقول دو أي قد ما قبون يسوكي لكي تا نبي صلى الله عليه وسلم تم أمبا نبي صورو أو نيو قد الله كجو تا نبي لو أو سي قد ما صورو جاك بما نبي جاك بما سي ما جاك بما رأي كي سي يوم بابا جي نيو تيما سيلي تما سيكي أتمي أتي واو دان دان onáà ní ká ṣe àpọ́nlé sunna nabi sallallahu alayhi wa sallam bákan náà nínú tó tún tọ́ka sí pé a gbọ́dọ̀ ṣàpọ́nlé sunna yìí onáà ní pé gbogbo ẹni tó bá ti ṣe àpọ́nlé sunna ti ń tẹ̀lé ti sunna ó ti mú ojú ọ̀nà àti làpọ̀n ọwọ́ nínú hadith láti ọ̀dọ̀ al-irbaḍ ibn sariya radiyallahu anhu qala qala nabi sallallahu alayhi wa sallam alaykum bi sunnati wa sunnati al-khulafa'ir rashidin al-mahdiyyin تمسكوا بها وعضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة إغواي أجو كانينا وإغواورو توتو كاسي بوتي سي جونراين كاد دي سنة النبي صلى الله عليه وسلم أوني أدي سنة ميمو أدي أجو أنا تميمو إلا نامي أتي إلا ناوا رولي تولون تفي مانا تاوانا ما في أمانا أبو بكر عمر عثمان أتي علي تمسكوا بها ẹdìmú dáadáa o wà á dùn àlẹ́ ìhàbí nàwájẹ ẹ̀yìn parí ẹ̀kẹ́ ẹ̀yìn ká fi dìmú o torí pé gbogbo níta bá fi ẹ̀yìn parí ẹ̀kẹ́ dìmú kò lè bọ́ o ẹni tí ọjà gbà ò lè rí jágbà o àmọ́ tó wá pé ẹ̀yìn ọ̀kan tó má fà á tí ọba jáde lẹ́rọ̀ wọ́n lè fà á tipátipá tí ẹ̀yìn náà ọba jáde o so anábì ni ẹ̀yìn parí ẹ̀kẹ́ ni ẹ fi dìmú àmọ́ ẹlòmíì ọwọ́ gẹ̀ǹgẹ̀ ló fi gbé súnà rẹ̀ mu atẹ́gùn gbé dànù ẹlòmíì ẹ̀yìn ọ̀kan ló fi sí ńgbà wọn bẹ̀rẹ̀ sí ní gbà
won lo mo lenu won lo mo lenu ngba ti o gba lati jade lero o jade teyin okan teyin okan sugbon ni to ba fi yin pari ekedi mu ah won ya jo ku ni tori anabi ni fi yin pari ekedi mu ko mo ba jabo e sora fun awon adadale fa inna kull muhdathatin bid'ah gbogbo adadale anabi ni ko lo ko meji jo adadale lo so eleyi gbogbo en fi han wa bo ti se ye ka se apanle sunna nabi muhammad sallallahu alaihi wa sallam eleyi la wa si waju wa rere mo tolorun fi pon wale ngba ton pon sunna nabi le al imam malik rahimahullah ni ngba ti imam malik ba fe joko se dani leko fa awon eyan o ma mura dedede bi eni tin lo si eid ngba to ba fe kon ni hadith yo mura bi eni tin lo si eid yo joko towo towo tapanle tapanle yo si ma soro pele pele tori po fe ka oro annabi muhammad sallallahu alaihi wa sallam be ni okan ninu awon olumani awon tabi'in woni ti ba nko awon mo tin keko lodo re ni hadith teni kan ba fi le soro yo si le ko pari loni yani pe on soro ni bi ta annabi tin soro tori po oro annabi won ka oro ti e to ba kun lo pataki ju a je pe ka teti gbo so eleyi on be nu ba won se nse apanle sunna annabi sallallahu alaihi wa sallam e soro o kemi na sora o ki gbogbo o sora o nipa mima ka sunna nabi kun ai ka sunna re kun o lewu e ja sora fun tori pe olodun ma tete fi ya je awon ni tin ba nse ti o ma ntabu ku sunna nabi sallallahu alaihi wasallam lataye nbi idinu to fi je pa gbodo sora ninu toto ka sibe oni pe ti o ma se pe fe ni tin fi sunna sere epe o mu kiakia o olodun dakun saanu wa o amin o wa ninu hadith ile ti imam muslim gbe jade lati odo salama ibn al aqwa radiyallahu an anna rajulan akala inda rasulillahi sallallahu alaihi wa sallam bi shimali fa qala qul bi yaminik qala la astati' qala la istata't ma man'ahu illa al kibr qala fa ma rafa'aha ila fi rawahu al imam muslim oni enikan onjon lodo anabi wa sallallahu alaihi wa sallam pe lowos anabi wa so fun pe owo otun ni o fi jeun qala la astati' oni ko ro mi lorun le se anabi ni owo otun ni o fi jeun oni le se anabi wa ni lastata't olorun ni je o le se olorun ni je o le se lai lai sadu anu abi pe epe ni en salama oni nkan kan ko lomokunrin na ma fowo otun jeun to fi fowo si jeun bi ba se gberaga oni fa ma rafa'aha ila fi woni to fi ku ko rowo otun mu denu ri epe anabi sallallahu alaihi wasallam eyi tuma si pa ki fi sunna sere tan ba se pe fun yan lori fi fi sunna sere yo mu yan olodun dakun saanu wa makana fi fi sunna sere ama je keyan ori parun ama je keyan sofo danu o wa ninu igba woro lati odo abdurrahman ama harmala wọn lọkùnrin kan wá sọdọ saeed ibn al-musayyab ọ̀n dágbére fún pọ́dàbọ̀ òun lọ sí hajj tàbí umra saeed wá sọ fún yín pé látàbírà hatta tusalli mati lọ ṣáájú kó tó ṣe sọlá torí pé wọn ti pèpè fún sọlá inú mọ́sálásí ló sì ti wá dágbére fún saeed ó ní torí pé mo gbọ́ tànàbí sallallahu alayhi wa sallam sọ pé láyé xurujú báyìí dání dá imin al-masjid illa munafiq illa rajulun akhrajathu haja wa huwa yuridu raj'a enikan ko gbodo jade ninu maslasi enikan ki jade ninu maslasi leyin gba ton ba ti pepe fun salat aya fi munafiki kese pa lo ala re ja kese pe boya sele kan sele o fe lo gbe nikan le kese leyun o wa jade ko ninu maslasi leyin ton ti pepe fun salat afi ko je munafiki o aya fe ni to se pe bukata lo mu jade bi to bi igbe abi won ti e pepe enikan fe ja kutu e wa gba le o si jade pelu emi pe on tun pada bo eleyi nikan lo le jade ninu maslasi nine ti won ti pe salat no o ti baba imam yo ba mi laamu ni iwo bi tani o duo nbe o to be after all mistakenly mo wole lowo bu maslasi olohun won iwo maslasi olohun mistakenly fi muslimin iwo akiyan maslasi lodi jama akiyan maslasi lodi tori pe to ba yan maslasi lodi kin lo yan lodi ile olohun re maslasi jama ba maslasi eyin le ma ten so luko wa anna al masajida lillah ogbo maslasi ti Allah ni eleyi je bo ti se jembe
arakunrin yi sajade won tun ka hadith fun won jade oni aedokun e ma binu olumawo e ma binu tori pa awon elegbe mi tan jo rinrin ajo awon ti jade won ti bo seti ilu in si fe kun olomo nlowo akunrin yi ba lo be gugu gba ni saidu wan so pe se ba nguro re se ba nguro re se ba se nguro re titi tani kan fi wa so fun yi pe waqa'a min rahilatihi akunrin subu la tori rakunmi re tan kan so fun pe ma lo tori won ti pe salat o si ti wanu maslasi mo gbo ta nabi leni kan ko gbadọ jade be afi ko je munafiki aya afi to wa ki bukata lo mo jade won si ni ma lo won lo subu lori rakunmi re o ngba to wa subu lori rakunmi re fankasarat fakhidhu itan re da subhanallah ke se se lo da o se mo ke se wa ntos itan lon lon lo da oke egunda to ba ki tese lo da ati titan ewo lo rorun ko tete san tese lo rorun ko tete san tori tan jina wa dure ran to yipo tan wa weran to yipo ese so ntori de eleyin al imam ad-darimi on lo gbe ade fi jade bakana ai tele sunna amaja salaba pade fitina adanwo ibn abbas radiyallahu anhuma wala nabi sallallahu alaihi wasallam oni la tatruku an-nisaa layla eni kan ni to ba rin ajo to ba foru wolu o gboro foru wole lo ba yawo re he eri ke ba ma ntin ni ma la ri ke ntin be waju wa po ni so lo sabuja e wa diku ni 130 o ya wa sun maslasi ni abi oye wa abi ko wa bi farapa masiti le oloye ti le ole ima ama lorun anabi lo gbodo lo o gbodo lo ja ba yawo re lorun se ma ntofa ninu ntofa ni pe ka to ma hadith ibn abbas ninu ntofa ni pe islam nfe ka ma ri da lara yawo wa ti yawo fi ma fojojumo wu wa ta ni ri nkan kan ti o mu akorira re lara re ta fi ma ronu ka kole edimo islam oni ka fera wa ka le ba jo wa dojo ku ni ese pe oni ka fera wa ka le ba ko ati ri ntan wa ma wa lo le baba re ke ba won ma lai lori lo tin se laye sin won fi ti yawo won ro awon anti won won fi ro ta won aburo won lobirin won fi ro ti ya won won si fi ro pa won na obi ma se mo pon le ma sare pe tani kanlekun tani kanlekun o si gbo pe wo ko ni o le ma tunra re se ti o fi silekun ta ba si ti ride da kan i ma le mo yan lopolo ni asiko ti awo ba wa soso ni jomi ti o tun soge wa ti o ke ta ni ti mo ri to ko lala si gbogbo enu ti lala fa ba mu sileke sa e ri pe eyan bere si ran ti eleyin islam o fe gbogbo ru nkan ba leyin na edimu igba to ba sinle oge kini awo re fe ma se fun ta ni igba ti se pe ko gbadun so nitori e iwo wa de lojiji se oge ni o fi wa pade re abi ba se gba baba se gba ni tori re islam nfe gbogbo ntu je ki yawo re ope lodo re tori e anabi ni mama lo ja ba won yawo yin te ba de loru o to anabi ba tirin ajo kan de ke la pa kan ninu awon sahaba re anabi do si maslasi fan sa qarajulani ila ahlihima eyan meji ba yo awon lo ba yawo won anabi si ni ma lo ja ba won yawo yin loru o awon fe dan Olorun wo kita ba tele ta nabi gan kilo ma sele e wa wo ntolorun se fun o wakila huma wajada ma imraatihi rajula oni ka lokun akokunrin mo yawo re lori e wa dan wo tolorun gbe ba won tire tin ba ti ko lati tele sunna ona ti mona ki disaster o sele nu gbe se aye won o wa ninu egba wa al imam ad-darimi na lo tun gbe ijade o tun wa ninu egba wa ọkan ninu awon asiwaju wa rere o lo nka ninu apa kan ninu awon tira kokan ninu awon aladadale won so fun pa nabi sallallahu alaihi wasallam so ninu hadith abu huraira radiyallahu an eleyi to se pa fe serin le on benu sahih muslim ati awon tira mi anabi ni idha istayqadha ahadukum fala yudkhil yadahu fil ina hatta yaghsilaha thalathan fa innahu la yadri aina batat yadu tani kanu ibaji wa waro kowo bonu gba omi o saaju ko to fowo re lemeta o idi enikan yan omo bi to wo nsun o omo bi to re sun maju tori agboro ko bonu gba saaju ko to fowo lemeta won ni ngati ati lawi to gbadi ti oni emi ma bi to wo temi ma sun emi o nidi lati fowo ti mo ba ji olorun wa dan o leyin oro to so won wa sun
ngba ti le oma akramakumullah won ba po wore ti wonu ho ti gbe ma gba jade owo yen wo de gbanwo ko sin tolo ma bo le se won ni ngba to ji won ba fa yo ni yes sir se be le mo bi to won yin ma sun ni subhanallah tori e ma fe ti pala ba sunna nabi o ehn ni ze mi ele ma korira mi ele ma feran mi tori ke mo nsoro sunna fun yin ama emi ne korira e ma korira sunna nabi o se mo kan se mistake la ujo agan by the time to pe ni kan soro sunna fun yin sunna fun yin oro re wu yin gbo e wa ke sunna kini ki sunna no bara re ah a'udhu billah ori buni olorun ma je oto si wa ehn o ele korira eni tin ba yin soro ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bá yín sọ ẹran ti pé inú kọjọ́rọ̀ ọlọ́run àbọ̀rọ̀ ànábì sọlọ́lá àlùsẹ́lẹ̀ báwọn tó sorí bú ṣe ṣe nu àwọn ò ronú pé ọ̀rọ̀ ọlọ́run máa ń bá wa sọ ọ̀rọ̀ ànábì máa ń bá wa sọ nígbà tí ìsìnkú afẹ́ sorí bú kájẹ́ pé léyìí ọ̀sẹ̀nu gbangbangbangbang ká pé kò tí ẹ̀ gbọ́n pé léyìí ni ọ̀gbọ́n lọ́sẹ̀nu gbangbangbang ipe sunna yen gege bolon se so alquran kale be na lo se so sunna kale fa nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam se bolon ba so ninu alquran on wadhkur wadhkuru ni'matallahi alaykum wama anzal alaykum min alkitabi wal hikma ya'idhukum bi ninu surat albaqara aya 231 erati idere olohun ba tolohun se fun eyin muslimi ati tolohun ba so kale leyin lori alkitab onna alquran wal hikma ati hikma يعيدكم به تلون فين سكي لو فين كي واني حكمة أما القرآن كي ني حكمة الإمام الشافعي رحمه الله ولا علماء واتما حكمة كي سنة النبي محمد صلى الله عليه وسلم أجا كي بلون سيسو القرآن كالي نا لو تنسي كيني لو تنسو سنة النبي محمد صلى الله عليه وآله وسلم كالي تبا أجا قوانا يعني كاتل القرآن كي واني داجو كاتل سنة نعم وانا يعني لو نعم sebe ti man tin je sunna nisi ilana nabi sallallahu alaihi wasallam to fi lele pe ka ma fi sin lohun ka fi se le aye ka fi ma se gbogbo nkan ka yo le da koran o ma ba daru eleyinu tori eni al imam ibn kathir rahimahullah ninu tafsiri re oni fa in qala qa'ilun tani kan ba so yi pe fa ma ahsanu turuq at tafsir ona wo lo ye ka gba gan to re waju lati fi ma se tafsir al qur'an akramakumullah eri pe lawujo wa ti ramadan ba de ma sha allah la quwwata illa billah awon ti ma ba yan soro olohun awon ma po gan nbo ni won wa lo nisin se won dale ni se ko ye ka ma gboro olohun afi ti ramadan ba de so da be se be man tokan ninu awon suwaju wa rere so oni bi sal qawm la ya'buduna allah illa fi ramadan awon ni bu ni won awon tani àwọn tí ìsìn ọlọ́run àfi lóṣù ramadan àwọn olùmọ̀ ọmọ sọ pé ẹ àwọn èèyàn ní gbọ́rọ̀ ọlọ́run ó di ramadan sẹ́yìn bá wọn sọ́ngbà mi wọn ò gbọ́ ṣé dandan ni kéèyàn pọ̀ ni kì í ṣe dandan ni kéèyàn pọ̀ torí pé ọlọ́run máa dán ikhlas wa yóò máa dán o ṣé kárí mi ni wọ́n fẹ́ ṣe ni àbọ̀ wọ́n fẹ́ káwọn èèyàn gbẹ́sìn ọlọ́run ọba yìí sọ́bọ́lọ́run ẹ̀bá nàbí sọ̀lọ́lá àlùsọ́lẹ̀m náà lọ sọ fún alì ibn abi talib ó ní la an yahdiya allahu bika rajulan wahidan khayrun laka min humurin na'am tọ́lọ́run bá tara rẹ fi yẹn yọ kan péré tó bá fi mànà ó lóore fún ọdún kó gbọ́n láwọn ràkúnmí pupa lọ kéèyàn pọ̀ kí sóun lọ́jà lọ́dọ̀ wa o àmọ́ jojúmọ́ ayé lọ́ọ̀ ká mọ báwọn èèyàn sọ̀rọ̀ lọ bóyá wọn gbọ́ bóyá wọn gbà èèyàn pọ̀ kò túmọ̀ sí pé tó ń ṣe dáa èèyàn ò sì pọ̀ kò túmọ̀ sí pé tó ń ṣe ọ̀dá tọ́lọ́ àwọn anábì mi ọwọ́ àjọ gbìndà kìyàmọ̀ bó ṣe wá nu hadith wọn ò ní ríyàn mú lẹ́yìn àfi láàrin èèyàn mẹ́ta sí mẹ́wàá anábì kan gan èèyàn méjì péré ni anábì kan láàrin èèyàn kan anábì kan ò tiẹ̀ ní rẹ́nì kankan mú wa ṣé wọ́n á fèèlì ni wọn ò fèèlì rárá sọ anábì wàhálà wa ni àyíṣà anábì ọ̀dọ̀ wa jama ká má jẹ́ ọjọ́ pé nu ramadan nìkan láwọn ọmọ báwọn èèyàn sọ̀rọ̀ ọlọ́run gbogbo ìgbà lọ́wọ́ ẹ̀ ká máa ṣe kódà bí ọba rọ̀ yín lọ́rùn gbogbo ojoojúmọ́ ẹ fi sẹ́ẹ̀ kan lọ́sẹ̀ mọ̀nà bí ẹ̀yin èèyàn tẹ̀sírì la fẹ́ parí o pẹ̀lú ògo ọlọ́run ní gbogbo ọjọ́ báyìí náà ṣe á tún máa tẹ̀síwájú títí ramadan ni mi ò fi dé torí ẹ̀yin náà lẹ fàyè lẹ̀ fáwọn ẹni tí ń sọ̀sọ́kúsọ lónìí láwọn pé kò tọ́kùn ṣe tẹ̀sírì nu ramadan bídíà ni iníka bídíà bóòlù ló ṣe jẹ́ bídíà gánà rí bóòlù ló ṣe jẹ́ dáadáa lẹ̀ kí wọ́n má bàa yẹn sọ̀rọ̀ ọlọ́run kí wọ́n lè máa rí rọpa fáwọn èèyàn kan máa sìn wọ́n lọ́nà
so ṣùgbọ́n yìí náà kí ló dé tẹ dá dúró nu Ramadan nìkan gbogbo ògbà lọ́yẹ kẹ́ ẹ máa báwọn èèyàn sọ̀rọ̀ ọlọ́run torí pé tíra tó lọ ń sọ kalẹ̀ yìí a lè mọ̀ náà àfi ká ní mọ̀ nípa rẹ̀ eléyìí jẹ́ bó ṣe jẹ́ mẹ́ o Imam Ibn Kathir ọlọ́run àwọn ọlọ́run àgbà láti fi ṣe tafsir èyí táwọn à ń ṣeun nínú ṣẹ̀ríà kì í ṣe tafsir wọn ń pè èyí táwọn à ń ṣe láwùjọ àti àwọn pé ní tafsir kì í ṣe tafsir wọn ń pè wọ́n ń pè ní tarjamatun tafsiriya tarjamatun tafsiriya àwa ń túmọ̀ tafsir tí wọ́n ṣe ní ṣe dèwà tó bá kí tafsir lẹ́fẹ̀ẹ́ ṣe alukur'an lásán lẹ́mú lọ ẹ̀yin náà ti wá nímọ̀ nípa àwọn òfin ṣẹ̀ríà gidigidi ẹ mọ̀ kí n ta pè ní kí ni usul al-fiqh òní ọkọ̀ yín bẹ́ẹ̀ sì máa mú dájọ́ ẹ̀yin náà sọ nǹkan tó ṣe pé téèyàn bá ń kà á láǹfààní ìyá àrínú gbogbo tíra tafsir ọ̀dọ̀ yín nìkan láti rí mo rò pé yé wa n ta ń pè ní tafsir nù ṣùgbọ́n tiwa ní ìsẹ́yìn pé jàlá léyìn lẹ́gbẹ́ lọ ẹ̀ ń túmọ̀ rẹ̀ fáwọn èèyàn ẹlòmíì lè gbé ibnu kathir lọ ẹ̀ ń túmọ̀ rẹ̀ fáwọn èèyàn so eléyìí wọ́n ń pè ní tarjamatun tafsiriya so n tọ́ ayé káwọ́ ṣe ni pé kò burú o èyí tá à ń ṣe náà dáa o àmọ́ tọ́ ayé ká ṣe ni pé ká wá tíra tó ṣe pé yóò kó nǹkan tá a fẹ́ wí yìí sínú n lọ yẹ ká máa lò fún tafsir wa tá à ń ṣe ọlọ́run àwọn olá fi máa ṣe tafsir alukur'an ó ní anyufasir alukur'an bilukur'an ká máa fa alukur'an túmọ̀ alukur'an alukur'an túmọ̀ ara rẹ̀ níbo la ti lè rí léyìí níbo la ti lè rí tafsir wo la lè rí tá alukur'an ti ń túmọ̀ alukur'an nínú àwọn tafsir tọ́tọ́ ka sí léyìí tafsir ibnu jarir at-tabari tafsir ibnu jarir at-tabari bákan tafsir ibn kathir ẹ̀rí inú rẹ̀ tó ké alukur'an wọn fi ń túmọ̀ alukur'an lọ́pọ̀lọpọ̀ pé n tọ́lọ́ ń ṣàlàyé ń bì ẹ̀fọ́ sí wẹ́wẹ́ rẹ̀ wá ń bì wọ́n mú wa bẹ́ẹ̀ náà ni tafsir adwa ulbayan fi tafsir alukur'an bilukur'an tí olùmọ́wá asheikh shankiti rahimahullah alukur'an wọn fi túmọ̀ alukur'an gbogbo tíra yẹn so eléyìí ẹ̀rí pé n ta alukur'an yóò ṣàlàyé ń bì yóò ṣàlàyé rẹ̀ ń bì kò sẹ́ni tí wàá sọ fún ọ kó n parọ́ ọmọ lọ torí kó ọrọ̀ ọlọ́run náà wọ́n fi ṣe kí ni náà fi túmọ̀ ọrọ̀ ọlọ́run onítàbá wa onítorí pé n tọ́ lọ́wọ́ bọ̀ ṣàlàyé ń bì ọ́ ṣàlàyé rẹ̀ ń bòmí tẹ bá wo ọ̀rọ̀ hajj tẹ wo súrẹ́tù àlẹ́ imran ẹ̀rí pé n tọ́ lọ́wọ́ kà sọ́n bẹ́ẹ̀ ni pé wàlílẹ́hì àlẹ́ nẹ́sì hajjul bayt mani istata'a ilayhi sabila ọlọ́run ṣe hajj lọ́rùn yẹn lórí àwọn èèyàn fẹ́ni tó bá lágbára láti lọ sí ṣùgbọ́n tẹ bá wo súrẹ́tù bakara ẹ̀rí pé àlàyé tọ́ lọ́wọ́ bá ṣe nípa hajj ọ̀pọ̀ nínú bakara ju èyí tọ́ lọ́wọ́ bá sọ nínú àlẹ́ imran lọ torí pọ̀ sọ pé alhajj ashhurun ma'lumat faman farada fihinna alhajj fala rafatha wala fusuqa wala jidala fil hajj títí ó tún fi sọ̀rọ̀ àràfá ó tún sọ̀rọ̀ muzdalifa n tọ́lọ́wọ́ ṣàlàyé tánbí ó ṣàlàyé rẹ̀ ń bòmí bẹ́ẹ̀ náà ni tẹ́ máa ń wá alukur'an ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tọ́lọ́wọ́ bá ń sọ nípa àwọn ànábì ọlọ́run ibi ò lè sọ díẹ̀ ibòmí yóò ṣẹ̀fọ́ sí wọ́wọ́ rẹ̀ èyí tí ọ̀sán bì yóò sọ ń bòmí torí ẹ̀ alukur'an máa ń túmọ̀ ara rẹ̀ tá a bá wá rí inú alukur'an Imam Ibn Kathir ó ní ká wá lọ sínú sunna ànábì Muhammad sallallahu alayhi wa sallam a rí nínú sunna ànábì sallallahu alayhi wa sallam torí pé lápèjúwe ọlọ́run bá ṣàlàyé ẹni tó ṣe zina fún wa níbẹ̀rẹ̀ sí islam ó lẹ́ni tó bá ṣe zina tẹ́ ẹ̀ bá rẹ́ lẹ́rìí mú wa ẹ tì wọ́n mánu lé ẹ tì wọ́n mánu lé hatta yatawaffahunna al-maut aw yaj'alallahu lahunna sabila títí tí kò fi pa wọn kanu lé àbí tọ́lọ́run fi sọ̀nà àbáyọ fún wa ọ̀nà àbáyọ àrí inú alukur'an ṣùgbọ́n wa nu sunna anabi sallallahu alayhi wa sallam anabi ni khudu anni qad ja'ala allahu lahunna sabila athayyibu bithayyibi ar-rajm wal bikru bil bikr jaldu mi'atin wa taghribu 'amin anabi lolon ti sona bayo o ti sona bayo ti eni to se zina baja bile ko lobirin abokunrin to ti niyawo ri anabi ni e so lo pupa to ba si je pe eni to ti niyawo ti lokori lo se zina